Salam alaikum wa rahmatullahi wa barakatuh. That can also the point is straight. There is no time to waste time. Sheu Bara Mamosa, Electorale, Ekusheo, Eti Baslamuje, Odale Kule, Elsekum, Eti Dale, Ilara, Tambelekum, Mirakanika Tomi, Emimo Wambe Pai, Elio and Kogwan Wambema, Olet Baslamujeo, Wari, Olo Wobini. Ibatistam, wa ni gbogbo aye sasari baba se adam ko si wala ngba to ta ti ko ti yin ere to wa waju tolorun gbe ga ju lo sheku faruk oni kidiba ene lebon ele mo lu o mo lu abi obirin o lu america lo gba won ni america ele lo si europe eni 419 ni ene lebon gbogbo orisirisi oruko tan gbo ninu islam si ele name we le libe oni kidiba tori lara pe o mi fe ko to mi o mi gboro wa nbe o lebere se lo pe e lebe mo e titi e oni kiti pa titi e bu titi aye bi lere won ni kilo de gan se o gbara wa musa e ni tori pe kini se eni oni kiti ba oni mi sala standi e lo town si mudiru monikas eni yo ni town sile ali lori se adam monikas ke mo beni eja e beni naja te fi kuni bayi e so be isi oya e tu bere nigba to pe yi nibi mo mo lu na bi yi ti salati amiru jes e tu sambe e ne ru salati ni eru ne salati ni yi bi ne ka ba tegri to ba ba ru salati e ma ba ilohun ja ti le ma fi kuni gbogbo oruko te le bere awon afangba na o lo ti sele yo e lo ti ne igba te be ti bu faruk te pe ni oni o da pe oni jarabi te pe lo le ni eni 419 ni o lo ru abe obi le igba ye le lo mo se sai di tu lo jari sai tu ba si ba ibu oni fa ku gba na o fogi o do ri lo ni igba na e wa da ke e fe bu ebu mo sai si tu o ba si bu yi sai si tu bu yi ni e olodun gba olodun lo wo e sunday igbo o lati gbe lowo sai si tu o be wa si nigeria sunday go so fun odun na pe to ba ti mo pe o mama abu baba se buara o musa to ja fa tu ma gbe london ma wa ni sugbe to ba ti ni buma ma bo o le pe ajo agreement ko buma musa isu to wale aba se buari e mo lo sile sare gbo e to mo e to rowo lo ni bo ye me lo gba le ni gba te ni be e ba side isu e tu wa joko ngba na e wa dide e wa so bu side isu tun dana ati gbo pe gbogbo kan side isu nu so to n bu awon afa to n pon lele bo to pon ni 419 to ni won lo ra pe obirin eni bo se ri ni abi ki se ba yin so ni yen leyin e oni o fa ti sunday go gba na to jaje to ni pe wa rest side shitu to ni pe o wa side shitu le ko ma bu ba wa fa ko ma bu ya ya gba wa fa e do side shitu e da oloye gbo ko yi ka le so ni waju oloye gbo ni to ni pe e fe na yi confirm side shitu pe o gba wa fa to lo nbu to pe elebo elebo gbo won ko kuro Chetri, elle est allée, one chef, one wabo pini, one jo GPT, one loba one nine, and this Faruku, all America, Ingoya, Chetri, that is. Now, if you have Faruku, two sorrow, along with Beshibu, one forget it, or that of a baniga. Or that if Lani, show us the boss. What about if Lani, Kinua Palifulani, or by a wabazu, or Chet GPT, or Luba for one man, or Sheba, show us the boss, or so go up about Risky, elect Benny, at last you got, sign she too. Ala lo juti o toro o lo wa le fulani dowo pada dowo pada ko dowo pada ko rowo da pada 50,000 ko ri da pada o gba go o n pe se bariga ki se bariga na fun lowo se bariga o fun lowo yo ra gbe gbe mo ma ko si ma pe kaju e na e ga fi lele se gbari e te ta le no islam ni yen olowo bi abi te ba jade te ba di bon te ba jade e le ni pe eni to ba ti tagere si le se salati njo ti ti en se o se mudiru to se maludi amiru jes eni eru le se salati le je be ni kabu le se salati e ma gba ni eja te fi kuni loju aye yin se obari won de bu amiru jes won pe lele bo won pe lori gba won pe lara wo won bu le salati baba buhari e ma fowo le na ni e nwo se wa ri ko lohun ki so baka olohun oba to ma nwo kan to mo dajo ni e wa nbenu aye ayo wa gbo yin mo e nbo nu aye ayo ori yin mo
afa to mo bo te mo so pe le mo nro won ma lu ke to koja e wa para yin di afa won youth ninu mo jaraji ninu afa ti mo fere ju gan yi se ogbari eyin ni mo fere yin gan ko ye yin igba ye olodun gbe isipo sugba e fi se e fi irikisibo e fe ke to wa loke ko wa le Sulaiman Faruk oni kijuka o si wa loke o abashi ndu o si du won ri mo won agbo yin mo o wa ku Sami Shehu o ku Jackman won fa niyan reto won de ma bende titi la la ni aba buari ti e ba seto lori kan te baje wa latu botan yo ni dan a patan yin awa la so be iye lo be eni to ba tele kan won bi yin lere ene n ba Sulaiman Faruk da ni so ni pe o ba o soro nipa Shehu Mutiru ni Monikas ene to le ti tagere si le Shehu ile se ada ele ma paja to ma fi ku ni se ne ti bi te gba tẹbi ṣe ara yin lati bi odi bayi si melo ni size 2 lo ti bu ṣe adam awon sa afi orisoko ti pegbe won ti wa si o ti le ni 40 years won ṣe si ti won ni lori kan na believe lo lori be ya fa na se mo so la ku din ni kun wa ni din ni e si ti e fi ṣe ti e e si temi ki fi ṣe temi ai be ko le so ni la ku din ni kun wa ni din ni ti be le so awon yen wa gbe na suba tete gbe onu stamp se ogbari onu ogbon fi pe a fe ko japan bi se we japan bi na tele ni baba se adam o da america sile ni 1952 ti a ba ti create ko ta pe ni monkas lowo yi baba yele baba to lo esi to jise esi kiri gbogbo apalaye baba ti o ti answer ti buri mi o le so awon phone olokun answer ti baba yo ri buri facebook baba yo ni social media baba yo ni whatsapp instagram baba yo si nbe o de jagun eti o gbe si dide won ma kari gbogbo agbala ye baba se buari e wa gbe ote tambeleku e gbe sorry slam wonu e isi won ti bule se adamu baba buari oju ti won le bule se adam te te ka papa bu kale se adam e be ni eja te di ku ni e wa so fun wan si se ni se adam ti Faruk onikijiba to ba ni misunderstand 10 songba na so le gbeja abe gbe gba ke ri wa loke ki Faruk le jabo oju ti e je ya awon mo te bi won je se Faruk se Faruk Musa e je to le da Islam won ba yin solid e ogbo awon me kere lorin awon wa dide pelu yin awon me kere afa debi se Alfani o dide pelu yin eyin na le gba Faruk sai si tu na e pe ni 419 e lo ma ja sowo e lo ma se gba o le won ko ma bu Wọ́n ti bú mi dúró láti jọ yìí onímímọ̀ bàbá onímímọ̀ wọ́n ti bú láti jọ yìí sáyẹ́sì tù ìwọ sọ́nu sẹ́tọ̀ ṣẹ̀ṣẹ̀ rísàlì fún ọgbọ́n oníṣẹ́ adam oníkùnmọ̀ kankan nù mọ̀ oníbẹ̀ṣẹ̀ wáyé ó ń jìyà lọ́wọ́ lọ́wọ́ ọlọ́run ni very good agbọ́n kan tó wí ṣùgbọ́n ìwọ tó ń pìtàn ṣe adam sáyẹ́sì tù pìtàn bàbá ẹ̀ fún wa ikú wo ni bàbá ẹ̀ kú ṣe tó rọrí kú to saisan to le roriku ko kuku ya gbogbo agbala aye olosi oku e olori orile ni nigeria ati onu kabela laye won ba se gboku abiola re oku baba adam se adam ni ton si fura ara won gbogbo awon lo si se adam saisi tu ni bona si bolori ya be wa ni bona si orisi ya be si iku o lo pa pa to bi e so kan ye gbo iku o lo pa pa to bi e o ma ko ba gboro ni e o de won so dara pe ṣé àwọn akọ̀ẹ́bí lè gbọ́ burújì ẹ̀ lọ́kọ̀ẹ́ gbọ́ burújì yìí lọ wẹ́ọ́ èmi rẹ̀ èmi ò mú gbórí o ṣáìṣì tù ò ti mú gbórí èmi ò mú sìgárì ṣáìṣì tù ò ti mú sìgárì èmi ò mọ tírí ó dùn ní ó kan ní èmi ò mọ ṣáìṣì ò ti ṣerí èmi ò mọ jáde ṣáìṣì ò ti dúrọ́ọ̀gì rí ṣùgbọ́n pàṣẹ́bì wọ́n ràn wọ́n jẹ́ kó yẹ pé inú ìbàlúwẹ̀ pẹ̀lú sẹ́ ya iye ṣe ṣe adamu owu ó ń jìyà lọ́dọ̀ọ̀run bàbá onímọ̀ ṣé ó ṣe ọ̀yà ṣe ní ọpọlọ yẹ bàbá ti kú sí 29 years ago ni ṣe adamu ti kú ṣáìṣì tù kútu bí ìṣẹ́jú méjì wọ́n bọ́ bàbá ọ̀nà 1992 yọjọ́ orí ẹ 29 years tí a bá yẹ ti kú yọjọ́ 29 years kó ní ọjọ́ orí ẹ èrè lókù ṣáìṣì tù ó ṣe bàbá ọmọ ọwọ́ lọ́tọ̀ tí rìn ò ti gbọ́n ò ti lọ lè kéwú
Shoba se anabla ni mo ni kasi. Ma puro fa wa o, awa me dada. Babo ni phone, babo ni elu elu. Shoba se Adam ni mo ni kasi. Iwo amu se Adam, oni se Adam ma jia ni wa jo Olorun, ni wa jo Olorun lowo. Baba ti e iku olopa, awo ti ni soro. Ta ba ta gboro ti, ta ba gbo ti la so. Ebe se fa o. Eh lo se ni. Ah, hallelujah. Eh ami pra mi la fa. Lo to, mo ke lati alif. De alif la mi. Mo se Qurani, mo se woni mo ni tira, mo se oni Qurani. Mo pari Qurani. Sugba Olorun pe mi sa fa, emi sa fa. Sugba bu da gbo yin lo. Emi o gbo mi o mu siga. Mi o te mo ti mi le to ba ki to kole mi to ba ki to ni kan gbo kan ti won raye mi le lu jibiti agba te gba iku o lo pa be sai shitu so ku to pa be ipo wo ga mi apa to bi e wa iwo fura re baba to bi e ise o lo fi re lowo a de ku mo e mo ji ko ba tun ni e mo ji waya waya na tun ni na baba lo mu na lo e ti gun aluminium e mo ji tun lori opo ni so ku to pa be olo ni baba e da Tangolo si ma be. Shall you see ni? No, ti fè la be. Let me wait first. Come to me. I'm back to you. Baboni mi ma. Bene, she wai na. Bon, boni ta kura yi do. La tori, baba imra e lea. Aba, mi o ni bu yi. Su gan yo ti de. Mon kwa da bo. Aba imra e lea. Te e jolo ni bobo. Awa sa, awa ni so koto pink be. Bon, boni bobo e te jolo ni su fu ye. E soja le fu mi. Gbogbo yin o mi ma muri kas le mu ke wa mo keu le ni ke mo keu e mo ke so shitani ke mo ke gbe jo shitani lo ni bo le ti gba mo o mi muri kas inu tan america gbogbo yin ti jade atabebi atabi bi fashe adam gbogbo won awon ta ba ko fe atabi ba fashe adam e gba mo labe won atabi bi fashe adam le ti gba mo ko tun bi ta la fa e ni bo la fa e ti se wa ni bo lo ti gba mo sai si tu ni bo lo ti keu ni bo lo ti gba mo o lo sawo ke o ni so ba o sawo lo re so o lo sko fe ni gbogbo yi imire le o to je abayi omo ta ni omo se adam ni mori kas o ti gbe si lo ti gba mo to gbogbo yi ba ni wa gba mo lati mori kas te le be ti mori kas wo olo ba to ni orun to ni aye ko ni fun gbogbo yi se oro ti yin ojo oro ti ani yin o je ta ni yin ba se ni be se gbumu diru te gbu mo te gbu se adam bella beni ohun rere o tun sele nu morikas ko sele ri ni gbo nigeria ni gbo nigeria ko sele ri mujiru oda mujiru oda won tun fun mujiru won tun approve university olorun ma to mu yin o eyi social service te pera yin suna e ni ri saudi lo mo e ni ri egypt lo mo ke lo si arab e ve lo ke won ni pe ke ve lo se e lo si morikas se pa won lagba wa lati cairo lati san wa ko won won ni fun yin visa ma no way, I will be touching my kill. Egg bamu. Go to me. You are no push Adam. Only, okay, we sacred do any. What one don't say no more, ah! Let me. Oh, you're talking about bagorism. You're penny. Could you be? I did bear, what you did. You are all in cap. Top in disciple. Share Adam. Baboni Mima. Top Grimma. Josin Tanya. Eh, that video of Adam and Show, but you know what I ojumo moju man tamini ti ba wo video e te ba nso aye gbe ku si camera eyin o se lopolo ke la kan yi gbe mo de si se life la wa aye ti sun ni gba aye ti won 30 years ago 35 years ago 40 years ago imo ti si ko ni won lo gba na won de bo lo so olo de gbo sai ji tu oni kama fola nbi kama fi belong kama fola olo belong ati gbo be gbo eyin te pera yi ni eh o ni so ko to pe te ba wi eni wo la me duwa mama mi le se ki ma gbele nu yin eni wo lo sai si to wi o ni wo lo bo oku morikas wo lo be lo nbe so ri ko ri yo pe se be lo saji ki lo se ni bi sare anabi sare anabi te lo eni o kira won la gba wa te bi kan gan lo lesi ton ma ko wo lori ton ma gbo wo de sare anabi ti won ma be lo se be akwe me se ba lo se ba de kaba ile la kaba ye ile nla ye so la le gun be ni awon lagba lo se be awon lo se be mama ta yin so yi se ba mo amaka ni ko to lo ku si ko to lo jagun lo si madina
c'est ça, Mudiru, on va voir ça, on va voir ça, l'or est maintenant sauf moi. A mon sabé, elle s'en va, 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 elle aïe, so escape one gain and a war. One gain and a re. One buy here. The Saudi. One man do here, be in Saudi. To go to pay, I was to be lying in a shetan or a gym. To go get, do bring here. Video why I pet it. Like you could carry. So to why? We be all alone and toss you. You want to get? So why you can't? Oh, but don't pull away. She will load that one alone. And to the pool for 29 years. I don't pay. I don't. To ti wa waju Olorun bo yo ti gbe jabe ko o ti gbe lajo ko ti gba o ku lowo Olorun se be na re so fun wa size 2 a le kutu bi eyin le jojo wa pe Olorun ni pe e to ba ti ku e yon die o ti wa rodo to e fo wa ti ele se be re so be won ti be re kwete tani mo be re rusare won ti bi se Adam o ti down o wa nu dera o wa nu nira o ko wa tolorun baba ti yin record wo ni won ni to fi ku ipo lo wa ni waju Olorun. Ben, si vous parlez de cas, c'est toi. On parle de fond à l'université. Moudirou, du world best. Ah, on me dit pas là. Moi, pas chez Adam Laye. Moi, pas chez Ousala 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 Laye. Moi, son premier affaire là quoi on va premier là quoi ma dieu long mais écoute ça va mettre fini à terre pour mille son de long des colonnes d'ajoumi voilà tu me dis bien long alors où vous faites comme vous dansez allez amener le live vous trouvez le long coutume on dit que c'est Adam lui pour là la barre long là où mima toi moi c'est Adam toi moi c'est Adam ou le coin que vous il veut l'autre que vous là la barre long ni nous habiller bonjour ni papa Josi bonjour ni papa adios. On y a, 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 I will come back to your bed, Baba Jaje. Oh, now you are doing. Oh, no, you mima. Oh, no, you are doing. But you are doing. You are problem. Tao City, you are problem. Ashamu, you are problem. And my daddy, and my daddy, and my talo, Saudi or Tisoro. So, I bet you work on that too. I will pop up. Say she too. Oh, boy, I better. Beloba. Show D. Could you be? Beloba. Oh, no, better. Me will be. Omi mo te mu te wa doju Jacob o te le fe ti be wo Olorun ni fun yin se gbogbo yi pada e ka bama ke to lo ni lagbara Olorun adupe lo Olorun baba sai baba e la gabari ku ke la gabari to ba kwesu ara be yin ni e di pariwo kiri baba ba di ga lo pa o ali fulani lo pa o Kajue lo pa, beshe ma pari wokiri niye. Sube, ono si jok gaya, gaba ni. Kou la beyi, ki a beye toku, eri kasosi. Eri, e wala. E di tala wokiri yo. Alifu, alifu fofu. Alikiri ka, odipe fa li flani la fa, toripe toro wo. E zunu bewa shefu, neba, shek, olikiji ba, baba la wo, kofu yilo wo, e le sofu na hipe, e ni ba di gbo wo. Lo wo ni keferi, imba ti, alifu flani gbo la wo, bobo riski. Elle va dire bon, elle va dire chez Keferi. Tobaku,
yo ma jiya lati nu sare ori kefe ni lo pa ni fulani o e ti gbo lo wa ni fulani o ko mo pe iya e o ma fi je lati laye ti wa fi ku ni mo ti ribali kas baba e ma binu en to ba be laye ti o ma soru e en to ba nipa na ni mo ma bu le fi je ni pe e mo pe baba yin eyan ni oni mima ni to karima o gbagbo ye ni jamani ju jamani mo nbe talkish mi gbo omo luwo ni mo ni Nigeria oni wow oni Sheikh Halilori Haladam oni yes oni Morikas oni Ezali talkish baba oni ma ko lo internet ko lo phone ewe mi dada o e fun mi lesi o oju mi re o emi o kewo alif bata sa ma gbe yen wa alif rani ma gbe yen wa mo ye so si waju kutu bi size 2 gbogbo yin e ti mu gbori e ti mu sigari e ti mo tiri emi o nkan kanu e be te ba gbe wa e ma be mi bi o mi o ti ni soro bayi mo ti side soro ku to pa babe to ba fe fun mi lesi a de so mo le si babe ba te won ti ye a so ti babe oya e ma bu lo mo diru baba e ma binu ko se ti wo bu babe tinu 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 e ma du oni mi ma bayi a de gboro gbegbin o gbo awon to mo mi ma Morikas ati tobi to gba imo lati Morikas gbogbo yi pata te da te daja ko le Morikas te fe ti wo e ka mama ke to ku e ka mama ke to lo ya ye se mu ni se Buhari omo Musa e ti wa nu aye aye ti ri yin o wuru o de da wi bo de se wa niyan te ba lo te ba ye satuse lo le won te promise yen pe e ba won ja titi te fi ku ni se Buhari won ti bule se o salati won ti bule budu Morikas kodà wọn gbọ bàa dàm tẹ bá jáde kẹyanjú kàtó ẹ kẹyanjú ẹlẹtí ẹyin náà yà kó olóyìnsánlẹ gbòó jáde tẹ sọ pé gbogbo àwọn afá ilẹ yorùbá ẹlẹbọ ni wọn ló jẹ kí sannde gbòó padà jáde nígbà náà torí lẹyìn iṣẹ adamu idin ajani bello gbogbo àwọn afá tó kù ẹlẹbọ ni gbogbo wọn wọ jáde nígbà náà wọ ṣiṣẹ nígbà yẹn fún ṣe fún olóyìnsánlẹ gbòó pé olóyìnbó ti lè wà ti pé ṣùgbọn àwọn afá àwọn olóyè kan mo lè sẹlẹ gbòó àwọn ló pariwo ẹ náà fi màkáyé mùsùlùmí náà tẹlẹ jù mo sọgbà náà ṣùgbọn ẹbí olóyè sẹlẹ gbòó kọ ṣé o Buhari ọlọwọ bí o ọlọwọ bí tẹ ẹ bá fẹ kẹ kọkùnrin kí lè Buhari Musa tẹ jẹjẹ kó gbọ kán má gbọ má rárá ẹ jáde kẹ ẹ ṣàtúnṣe ẹyin lẹ dá wàhálà lẹsì rú sítá ẹyin lẹ náà wà fún àmọ ṣẹbọ ẹyin lẹ o ma se o ma lorun abe obirin o ma gbayan o lu America gbogbo ele so lo fa sai situ na to ni ali fulani o lu America o lo di $10,000 o lu America o lo di seiko awa lo be o a de bere ko si nkan to jo se o Buhari e satunse ma pada wa mo nbo mi o ti de salamu alaikum.